olori iwo ara ni be ba ti fe sawon mo sabusa e a mo play orisi orisi risi e le ba won gaji fo tori isu ya ku ibarun na fi baye bo lage ah aye mo wa ni o n ba ye wa da iso ti n be o ti e to ba da ko to lori fe je o ti lo gbogbo ori e tan bi igba ti mango park ti n wa bi ti riba naija pin si loro pe o wa fe je ibadan ah nkan be won na ye eyan mo to ba se boya wa si mi won fo mo rogun kan ni won ni won na ye eyan danu gbogbo eyan la wo danu ni nsin ola mai ti won na ye eyan o se e se danu